ẹ̀yin ìtàn tó bá yín gbé jáde okay ẹ ti lọ́mọ fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ nìyí o ìyẹn nílé bàbá yín o okay òun tún wá bá yín pé ìyá yín gan tẹpẹ lọ́mọ ọba kò tún bá yín sọ̀rọ̀ bàbá yín mọ́ ṣẹ́rí Bísóyè yìí ó tún wá gbé yín lọ sílé ìyá tó bí yín lọ́mọ wípé irọ́ lẹ tiẹ̀ ń pa nǹkan tó tún sọ nìyẹn o wípé okay tó bá yín pé ìyá tó bí yín lọ́mọ yẹn ẹni wọ́n bí sórí ìtẹ́ ta ni bàbá ẹ̀. ẹ̀yin èèyàn ẹ wò ẹ gbọ́ sàlájì Ìkẹwà àwọn ò ganu sọ̀rọ̀ ọba yìí mọ́ ẹ jọ Aláàjì Ìkẹwà wọn ni wọ́n ti withdraw o wọ́n ṣe kí ni wọ́n ti padà sẹ́yìn tẹ́ bá ń gbọ́ pé èèyàn gba rìvásì nígbà tí nǹkan dójú ẹ̀ tán Aláàjì Ìkẹwà àwọn ọba orin ọba fújì wọ́n ti fẹ́ jọba Àwùjalẹ̀ bọ̀rọ̀ tí wọ́n dójú ẹ̀ nísìnyìí Aláàjì Ìkẹwà ṣe kí ni wọ́n ti gba rìvásì o ẹ wò ẹ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí ẹ jọ̀ọ́ dẹ̀ má gbàgbé láti subscribe sórí Gbémidébẹ̀. Irresponsible person ló máa ń wo irú wà yẹn ẹ̀gbọ́n bàtà lẹ̀ sọ́dọ̀ obìnrin yẹn kó wọn àtọmọ ẹ̀ ń disgrace àwọn ọmọ yín káàkiri ṣé láwọn tí wọ́n máa ń bá yín sọ̀rọ̀ orí wọn ò pé àwọn tó ń jókòó tì yín tẹ́ ẹ sọ pé ẹ ṣàdíà ọmọ orí tẹ̀mí ọmọ 1957 lẹ pèrè ayín ta ní ìyá Wasiu wà láyé ẹ jẹ́ ká fún wọn ní 100 years old that means pé 1925 ni wọ́n bí ìyá Wasiu kí ni orúkọ ọba tó bí ṣàdíà sórí ìtẹ́ ṣàdíà àwọn Akérédolú ní orí ìtẹ́ lọ́bi sí 100 years old tàbá yọ kúrò nínú 2025 ó máa jẹ́ 1925 ṣé ọba tó bí ṣàdíà ò lórúkọ ni ṣẹ́rí kí lórúkọ ẹ̀. ìgbà tí ẹ ní màmá yín kò ṣe bàbá yín mọ́ màmá tó bí yín lọ́mọ ìtàn tó bá yín gbé jáde okay ẹ ti lọ́mọ fìdí pọ̀tẹ̀ mọ́lẹ̀ nìyí o ìyẹn nílé bàbá yín o okay òun tún wá bá yín pé ìyá yín gan tẹpẹ lọ́mọ ọba kò tún bá yín sọ̀rọ̀ bàbá yín mọ́ ṣẹ́rí Bísóyè yìí ó tún wá gbé yín lọ sílé ìyá tó bí yín lọ́mọ wípé irọ́ lẹ tiẹ̀ ń pa nǹkan tó tún sọ nìyẹn o wípé okay tó bá yín pé ìyá tó bí yín lọ́mọ yẹn ẹni wọ́n bí sórí ìtẹ́ ta ni bàbá ẹ̀. ẹ wò tán wọ́n ní tó bá fẹ́ ṣe politics tó bá fẹ́ gbọ́ ìtàn ilé ayé ẹ̀ bó ṣe bí ìyá ẹ̀ ṣe bímọ fún bàbá 45 kó lọ ṣe politics o kó lọ du ipò ilé bàbá ẹ̀ ibẹ̀ ló ti máa pìtàn fún ẹ bó ṣe jẹ́. ẹ wò tán tí Bísóyè ń pa fún yín kò sẹ́ni tí ò lè pàtàn fún o ẹ gbàgbé ẹ o bò ṣé òótọ́ wà nínú àwọn nǹkan tó ń sọ ẹ jẹ́ ká kọ́kọ́ pìkẹ́ ọ. tí wọ́n ti bí ṣàdíà ṣé ìlú Péjú Èkìtì ló ń jẹ́ ní 1925 tó láwọn tẹ máa ń bá sọ̀rọ̀ wọn lè béèrè question ní ọwọ́ yín orí ìtẹ́lọ́bí sí kí lórúkọ ọba tó bí ṣàdíà now 1957 tẹ́lọ́bí yín tó bá yẹ pé máa wọ school give or take 6 years old nínú ẹ̀ ní 7 years old so ẹ jẹ́ ká sọ pé by 1964 ẹ ti wọ primary school tẹ́ bá lọ 6 years kú 1964 yẹn ó mì pé by 1970 ó yẹ kẹ́ ti wọ secondary school ṣùgbọ́n wọ́n ní ẹ fail common entrance so kò sí school kankan. Bísóyè ó tún wú oṣooṣù ó tún lọ síbẹ̀ ṣe kàwé Bísóyè tún lọ ṣe deep research about your educational background. We all know that, you know, when it comes, you have never lied about your educational background. You said it, and you let brush up, and honestly, a clap to you in that aspect. When you speak at times, today's graduates in Nigeria cannot speak the way you speak. So for this guy to come out again and talk about your educational background, àwọn tó mọ̀ yín dáadáa ó tún sọ lẹ fẹ́ẹ̀lì níyà yín ṣe gbé yín lọ ó tún ṣàlàyé bó ṣe gbé yín lọ sí Ìjẹ̀bú tẹ̀fí lọ́n claim Ìjẹ̀bú ó yá. Secondary ò lè gbà yín Methodist ò lè gbà yín àwọn better school bíi St. Philip's College Baptist Academy Èkó Bọ́sà School kò sí ètò lè gbà yín torí nígbà yẹn wọ́n máa ti ń kọ́ school tẹ́ máa lọ tẹ́ bá parí common entrance. Àwọn unapproved school náà fún ọgbà yìí àwọn Àtẹ́kò àwọn West Coast St. Timothy àti Niger Peco tẹ́ ń pè ní Niger Paco nígbà yẹn kò sí kankan tó lè gbà yín níbi tẹ́ fẹ́ẹ̀lì dé ìdí tí màmá yín ṣe mú yín lọ sí Ìjẹ̀bú Ìṣíwọ̀ nìyẹn tẹ́ lọ bẹ̀rẹ̀ class 1 pẹ̀lú wọn ní Ansarudeen High School Ìjẹ̀bú Ìṣíwọ̀ 1972
ni wọ́n dá Ansarudeen high school sílẹ̀. So by 74 lẹ wọlé ní class 1. Class 2 September tó gbọ́lúdé lọ́mọ lẹ fi di ẹni tí ó wà ní ẹ̀yìn Dr. Sikiru Ayinde Barrister. Barrister dẹ̀ sọ wọ́n ní whisky làwọn máa ń pè. Ṣẹ́mẹ́ tó ń pè whisky ajá ẹ̀ tó ń jẹ́ whisky nìyẹn. So Barrister tó ń sọ pé ọmọ òun ni yín ṣe 9 years ni Barrister gbà lọ́wọ́ yín ni because daddy me K1 honestly on this particular one on Barrister's own some people are still aggrieved with you on that part mo mọ̀ pé kí bàbá wa tó kú láyé náà ti sọ pé Ayinde di leader olórí o di leader olórí Ayinde di leader ẹ̀yin méjèèjì bú sẹ́kún oyè yín leader ní in that aspect but ṣé àwọn ọmọ Ayinde ṣó ń feel impact yín that àwọn ọmọ bàbá wa Barrister Ayinde Ọlọ́run kẹ́yìn o Ọlọ́run kẹ́yìn ẹ jọ̀ọ́ mo rí pé wọ́n ṣe bí 15th year tí bàbá ti kú Barrister kú you were not there maybe because of ọ̀rọ̀ oyè yìí mo mọ̀ pé every year ẹ máa celebrate bàbá between you and God between you and bàbá yìí tí wọ́n sọ yín jẹ́ ń tẹ̀lé jẹun lẹ́nu ẹ padà sí bí ọ̀dọ̀ àwọn ọmọ yẹn there are certain things táwọn ọmọ yẹn sọ nígbà kan mo wọ́n tí tó ń gbé jáde lórí ọ̀rọ̀ pé nígbà tí brother mi Fashola was the governor tí bàbá wọn kú wọ́n fẹ́ sọ léyè di museum and God has given you the power because you are very close to politicians allegedly wọ́n ní wípé you did not support them in ensuring that they get what the governor promised them at that time. Wọ́n believe pé lo influence yín jẹ́ kí Barrister gan show appreciation fún nǹkan tí Barrister ṣe fún yín lọ́jọ́ ayé ẹ̀. Òun rán yín létí sí pé ọmọ Barrister ni yín o. Òun mo ní pé lesson to learn in this. Please daddy. Ẹ wá àwọn ọmọ Barrister lọ. Ntẹ́ bá lè ṣe fún wọn, ẹ ṣe fún wọn. I don't think those children are happy with you. I am just mi máa ń ṣe kéni gbebo ohun ni mi. Ẹ kàn find out whatever you can do to show appreciation for their late dad. It made you who you are today. According to you, sir. You said it. Mo mọ̀ pé olórí máa ń jà ẹ mọ̀ èmi mo ní Fuji mi or whatsoever. But truth be told, tí Barrister bá wà láyé, àwọn náà máa kọ́ ní gbogbo àwọn aláyé tẹ̀ ń kọrin fún yìí. Just like the way you are now, àwọn boys kékèké yẹn wọn ọ̀rọ̀ náà gbà. Because kò ń ṣe pé ẹ fi ṣe kà, kò ń ṣe pé anything. Ẹ̀yin lọ́lọ́run fẹ́ lọ́wọ́lọ́wọ́. Bẹ́ẹ̀ ni. But daddy, okay, eléyìí ìtàn tóun ti ń pa lọ́wọ́lọ́wọ́ wípé bẹ́ẹ̀ ṣe ní ìyá tó bí yín ọmọ oyè ni báwo ló ṣe gẹ́ta ní bàbá ẹ̀. At least Alimotu Sharadiya wọ́n á ní ẹ̀gbọ́n wọ́n á lábúrò wọ́n á dẹ̀ mọ̀ gbogbo àwọn ẹbí gan. It's even questioning your maternal side, not even your paternal side now. Your maternal side is questioning it. Wípé how come you are now, because it's like you've planned everything. Kí màmá tó kú bóyá ó kú bí 1 year lẹ́ṣẹ́ sáyé ṣe interview yẹn wípé ọmọ oyè màmá mi bí mi sórí oyè ni. Ó ti yé yín. Ó yá. At the time they were kúrò school. It wasn't. Calculation ọmọ tó bí 1957 817 lẹ kúrò ní class 2 nìyẹn o. Ṣé class 2 17 years old tó yẹ kó ti máa ṣe tán ló máa kúrò school ní class 2 ẹnu ọ̀rọ̀ dáadáa torí àwọn tẹjọ gbé ní Dùmágbò lọ́ọ̀kan nípa níbi ilé àwọn alàgbé mo ti bá wọn sọ̀rọ̀ o. Àwọn tẹjọ gbé àǹtí Ìyábọ̀ tí màmá wọn ta bèbí nídolúwo
mo ti bá gbogbo wọn sọ̀rọ̀ o. Daddy me, I said something. Hold on, I think there's a post, please. Hold on, please. Post for me. Okay, you have. Thank you. Post came. Queen, Ayinde, you can see that there are some people. See, woman sorrow. Mo sọ pé mo ní Bioye did. Bioye did is, research. Bioye did his research. And kò Ayinde, ó tún dárúkọ àwọn èèyàn. Sorry, mo sáré jẹ́ kí n wà lẹ́nu iṣẹ́, má bínú, èké pa mí kú. Don't leave me there. Gbada lóhùn sí I will talk to him later. Ó ti yé yín. Definitely, àwọn kan tó mọ̀ yín dáadáa, ó dẹ̀ dárúkọ wọn. Ó dẹ̀ dárúkọ wọn. Kò hide. Ó dárúkọ wọn. So àwọn tó mọ̀ yín gangan ni wọ́n ta story yín jáde. Ó ti yé yín. So they sold your story to him and he's using it against you. And now, wọ́n ní wọ́n ẹ máa gbọ́ story tó tún sọ. Nídìí Olúwo, ìsàlẹ̀ kó lè mí gbé. Mo dẹ̀ mọ̀ pé ọmọ Èkó ní Ayinde. At least Èkó náà ti dàgbà. Èkó lọ́lọ́run ti kẹ́ wọn. Ọkọ màmá yín, bàbá òyìnbó. Ọkọ mi. Òun ló wá láti Ìjẹ̀bú Òde. Ó bá tán. Pé ọ̀dọ̀ wọn ní gbogbo àwọn ọmọ Ìjẹ̀bú tó bá wá sẹ́kọ̀ọ́ máa ń wà. Bóyá ìbẹ̀lẹ̀ ti píìkì orúkọ anífowóṣe tẹ̀tí lérò pé bàbá yẹn ló bí yín. Torí mi ò fẹ́ àzún pé ẹ̀ mọ bàbá yín. Ọkọ Ṣàdíà ìyá Wasiu ló wá láti Ìjẹ̀bú tí wọ́n gbé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn alàgbé. So ilé yín ní Dùmágbò lọ́ọ̀kan NEPA tọ́lẹ̀ ń gbé. Wọ́n ní gbogbo bẹ̀ lẹ́dàrú àsọmọ́ yín kéré. Ayinde àti gbogbo ẹ̀yin tèmi. Ẹ rí story tó jáde. You are making noise with that thing, please. Record. No, I said don't make noise with it. That's okay. You understand? Ẹ wo story tó jáde. Ṣé mo pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọmọ fìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ ọmọ Ìjẹ̀bú ni gbogbo wa pè yín. Unless bóyá ẹ máa jáde ẹ máa fún Bísóyè tán. Torí mo ṣe mọ̀ pé season 1 la wà yìí o. Season 2 ó ń bọ̀ lọ́nà. Mo trust Ayinde máa dé lóhùn. Ìwọ Bísóyè ní sùúrù. Now, gbogbo ayé ti gbàgbọ́ pé ọmọ Ìjẹ̀bú ni yín. N táwọn èèyàn ń bá yín jà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé ẹ kì í ṣọmọ Fúsẹ̀gbúwà. Ẹ wá jẹ́ kó sọ story débi pé even ẹ kì í ṣọmọ Ìjẹ̀bú. Bísóyè ní bàbá tó bí yín lọ́mọ. Wọ́n ti sí ìlú Péjú Èkìtì. Wọ́n ní ọkọ tí màmá yín fẹ́ òun gangan ló mọ Ìjẹ̀bú tẹ́tí ẹ̀ wá ń claim yẹn. Wípé anífowóṣe tẹ́ adopt yẹn is not your biological father. How far is this true? Nígbà tọ́lọ́run ti kẹ́ yín, tọ́lọ́run ti fún yín ní gbogbo nǹkan tán. Ká ní lóòótọ́ o, ẹ kì í ṣọmọ wọn lóòótọ́. Tẹ́ wá gbé wọn lọ court. Ẹ mọ̀ pé bígbà téèyàn wá tàn ní lóòótọ́. Ẹ wo ìtàn burúkú tí Bísóyè gbé wá jáde. Maybe àbá má débi báyìí. Ká nígbà tó yẹ pé gbàtà tí ń rí pé ó ti ń di trashy thing tó ti ń fà yín lẹ́sẹ̀. Bóyá ẹ bá ti ọ̀rá withdraw. Ká ní lóòótọ́ ẹ mọ̀ pé kì í ṣọmọ anífowóṣe. Initially gbogbo èèyàn ṣáà ti believe pé ọmọ Ìjẹ̀bú ni ẹ́. O kì í ṣe ọmọ fìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ ni ẹ́ because you have always placed yourself as ọmọ fìdípọ̀ tẹ̀mọ́lẹ̀. But you praising yourself as Fúsẹ̀gbúwà came last 2 weeks. You suddenly became a Fúsẹ̀gbúwà descendant. And that is why one would believe no, you are not truthful. Ó wá gbé story jáde. Ó ní àwọn àǹtí Ìyábọ̀ ní Olúwo. Ẹ bá mi bí àǹtí Ìyábọ̀.
ẹ̀yin lẹ sọ story fún àǹtí Ìyábọ̀ màá ká yín mú. Good morning ọmọ Yemen, màá ká yín mú àǹtí Ìyábọ̀. Ẹ̀yin lẹ sọ story ìtàn burúkú, ẹ̀yin lẹ pa fún Bísóyè. Wọ́n ní wọ́n gbé yín wá tọ́ ni. Bẹ́ẹ̀ ni àìmọye ọmọ tó ń gbé wá tọ́. Mo máa ń sọ, it's not only your biological children that will be ọmọ tó bá sí ẹ́. And then I will never condemn any because it's a big deal. You can adopt a child, you can, surrogate a child, you can do so many ways. So if truly kò ń ṣe bàbá yẹn gangan ló bí Àyìndé, but ó sì gba Àyìndé gẹ́gẹ́ bí ọmọ, ó tọ́ ó gbà mọ́ ọmọ tọ́ ni, orúkọ ẹ̀ ló ń jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, tó bá pé lóòótọ́ ni ìtàn yìí, ẹ bá má bá wọn du oyè burúkú yìí, because ẹ ti mọ̀ ilẹ̀ Yorùbá bó ṣe máa ń ṣe nìyẹn. Even though daily we preach about it, about IVF tó yẹ pé wọ́n máa gba àtọkùnrin àti kíní obìnrin ni. Nigerians are still condemning it. They still don't believe in it. Not to talk of surrogacy. Wọ́n ní wọ́n máa bá gbé ọmọ yẹn ni, òun kọ́ ló lọ mọ̀, wọ́n bá gbé ni. Daily ni man zombie by. Never you come on my platform and condemn surrogacy or condemn IVF. Because àtọ̀ èèyàn kan ló gbà kò sọ máa lè níbi kankan. Even if you have adopted a child legally, that child becomes yours. Gbogbo nǹkan tó tọ́ sí àwọn ọmọ tó bí biologically ló tọ́ sí ọmọ tó gbà tọ́. But wọ́n ní tó bá ka ẹrú, tó bá ka ọmọ inú ẹrú á bàjẹ́. Ó kà fún yín lẹ́yìn because ó feel pé, like I said, a lot of people feel that you are not what people think you are. Àwọn ìwà tí ẹ̀ ń wù tí ò dùn máa àwọn èèyàn nínú, àwọn ló fi ń gbé ìgbékúgbé jáde nípa yín. Àwọn tó ń gbé jáde yóò dáa. Tábà pé lóòótọ́ ẹ̀ kì í ṣọmọ bàbá yẹn, kí ló dé tẹ́ lọ bá wọn já sóyè? Kí ló dé tó yẹ pé wá lọ bá wọn to the extent pé ẹ tún wá gbé olórí ẹbí wọn jáde? Dádì mi ò mọ̀ bóyá òótọ́ ni Bísóyè sọ torí Bísóyè, we don't know if you are saying the truth o, but even ká lóòótọ́ ni Bísóyè tó bá yẹ pé òótọ́ ló sọ, that means pé kò dáa, ẹ bá má gbẹ̀bí yẹn lọ sí tẹ́tí mọ̀ pé wọ́n kì í ṣe bí yín gangan. Wọ́n ní tílé bá ń tòwò ọmọ àlè ibẹ̀ ní ò dàgbà, nǹkan tó sọ nìyẹn o. Á dàbí ìgbà fẹ́ pé ẹ kò fẹ́ dá gbogbo ẹ̀rú ni. And what has been your relationship with the same man's children? That's your siblings from that man. Because apparently you are the only child from your mother to Anifowose bàbá yẹn, if that is the bàbá o. Ká ní bẹ́ẹ̀ ni, Alhaji, kí ni relationship ẹ̀yin àtàwọn siblings yín? Of course, most of them might not be on social media. Most of them might not be, known everywhere. But tẹ́ bá pé any relationship, àwọn èèyàn máa sọ̀rọ̀ yín, wọ́n ti máa gbá àwọn ẹbí yín jáde one way or the other. In fact, àwọn èèyàn láti wá jà fún yín. Kó má yẹ pé bàbá yẹn gangan ni biological father yín. Tẹ́ pé ń ṣe dáadáa. Ká lè ṣe dáadáa sáwọn àwọn siblings yín, omi ò lè ṣe dáadáa o. Lessons to be learned. Tó bá jẹ́ pé lóòótọ́. I know, Bennett Mobile. Mind you, surrogacy has never been part of African culture. But now we are adopting it. There is no big deal in it. There is nobody that should be called barren. No woman should be called barren. Technology has taken over. If you're looking for the fruit of the womb, don't be deceived. Don't let them tell you to come to church 24/7. Go for surrogacy if you know you need one. Go for IVF if you know you need one. Èyí tó bá bí ní tiẹ̀, your own is your own. Don't let them, societal trash. Don't let it push you to depression. Go and do it. If you have your money, go for surrogacy. There's no big deal in it. Okay? So,
now let's go back to what we were discussing. You are now talking about, we are only lessons to be learned. Please help me to power tap. Please, it's not active. Daddy, àwọn àgbọn yín, àwọn àbúrò yín, látọ̀dọ̀ bàbá yín, ẹ fà wọ́n mọ́ra. I don't know what pain you have gone through when you were young. I don't know your relationship with your mother and father, your biological father, or your adopted father. Tó jẹ́ kí ó dàbí gbà tẹ́ pé any pain towards women. Yeah. No pẹ̀lú mi, ó kàn máa hate àwọn obìnrin nítorí àwọn ìwà burúkú tí ìyá tó bí ti ṣe fún ni. Ẹlòmíì máa hate ọkùnrin ìwà tí bàbá tó bí tó ṣe fún. So I don't know where that pain is coming from, where the hatred is coming from. But ẹ kó àwọn ẹbí yín mọ́ra. Olówó mi, ẹ rí ẹbí ẹ. I am not saying yours is like that, oh. Ẹ láwọn ẹbí ẹ máa tutọ́ sí wọn lára pé ṣé bí Ayinde lélẹ̀. Ṣẹ́gbọ́n Kọ́lá lélẹ̀. Ṣẹ́gbọ́n Barrister lélẹ̀. Ṣàbúrò Barrister lélẹ̀. Or ní fọlá wọn ẹbí tẹbí ọmọ ìyá yín ọmọ bàbá yín ní. Ẹlòmíì might be that, of course, tó bá ti jẹ́ polygamous home, ẹ máa ní issue. That one is understandable. Because even ọmọ ìyá ọmọ bàbá gan, jealousy wà láàrin wọn. Not talk of tó wá from a polygamous home, polygamous home. So you will know that surely I am not talking about that one. Nǹkan t'Ọlọ́run bá fún ẹ, máa fún wọn. It is not only Alhaji I'm talking to this morning, this afternoon, no. To every one of us. Ẹlòmíì, billionaire ni. Àwọn ẹbí ẹ̀ rí rọ́dọ̀rọ̀dọ̀. Ẹ lè rí kẹ́ni ọmọ ẹ̀gbọ́n ẹni ilé, àbúrò ẹni ilé. Àwọn tó máa dúró fún ẹ nígbà ìṣòro nìyẹn. Yes. Ẹlòmíì máa ń da nínú ilé ni kò ń dá ń ta. We have them on social media everywhere. You will see them doing take home. Kí lẹ máa ń pè náà. Wọ́n máa ń fáwọn èèyàn ní nǹkan lórí social media. What do you call it? Jàre. Give out àbí kíní kan. Àwọn ẹbí wọn ò dẹ̀ ní ṣe é rí. Ẹlòmíì ẹbí ẹ̀ ní ò tí ì lówó tó máa fi jẹun lọ́la. Ó dẹ̀ ń donate owó lórí social media. Give away, thank you, ẹ̀rẹ́ àjíwú. Ẹ máa ṣe give away. Àwọn ẹbí ń pa àwọn ẹbí yín níta. Let them feel our impact your little way. Mi ò sọ àwọn ẹbí ìlú ẹlòmíì tó máa bá tiẹ̀ jẹ́ kó ṣáà máa gbà lọ́wọ́ ẹ̀ kó máa little tó bá ní give out. Má jẹ́ pé mi nìkan ni àfẹ̀mí nínú ẹbí, àfẹ̀mí ní gbogbo. Ẹ máa ṣe sílé. Mi ò rí èèyàn kọ́kọ́ tó sọ̀rọ̀ àwọn ẹbí K1. In fact, nígbà pàtí tó ti fẹ́ fọ́ra wọn nígò lórí yẹn, àjíwọ̀n àti Wendy kò kí ló kọ àǹtí tó lọ yẹn, Fatia. That party, àwọn èèyàn ń náwó ni, ṣé ẹ̀gbọ́n Alhaji nìyẹn, ìyẹn jọ, ẹ̀gbọ́n yẹn, àbábùkù, kò sẹ́ni tó mẹ́bí yín. Ẹ ń ṣe birthday nílé, ẹ ń ṣe kinní kan, ààrẹ bí yín rí. Àwọn ẹbí yín ló yẹ kó máa jà tẹ́tẹ́tẹ́ tọ́jú wọn dáadáa, ó yẹ kó ti jáde. Gbogbo àwọn tó wá ń ṣẹnu ṣọ̀ọ̀lọ̀ yìí, irú bí sọ́yẹ̀ yìí, ẹ̀gbọ́n yín kan láti sábà àbọ̀ ya wèrè. Àbúrò mi ló bá sọ̀rọ̀ bẹ́yìn, mo trust àwọn ẹ̀gbọ́n tí mo ní, mo sorry, mo dẹ̀ trust àwọn àbúrò mi, yes. You come for me, they come for you. Bó ṣe jẹ́ kó wà nìyẹn. Ìtàn tí Bísóyè ń sọ yìí kò bá má lè sọ kálẹ̀ ní àwọn kan tó dúró gẹ́gẹ́ bẹ́ẹ̀ bá ṣe sí wọn lọ́sẹ̀ máa ṣe fún yín. Bẹ́ẹ̀ ni. Bó tó yẹ pé ẹ̀yin nìkan, just it's all about you. Nobody will be there for you when you need them. Mo wọ́n ti bàbá tí Àgbàlá Gabriel tọ́jú yẹn, bàbá Suel Bèbè, actor. Òun náà sọ, ó nígbà ayé òun. Ó gbà láyé ńgbà yẹn, ó tẹ̀ ti kú. Ó nígbà ayé òun. Some of you, ẹ̀dá ń ta ni ẹ̀dá nínú ilé.
ẹ̀yin kọ́ o dádì mi torí mo mọ̀ pé ẹ̀yin máa dá nínú ilé ẹ lókù dàbí ẹni tó máa dá nínú ilé ẹ jọ̀ọ́ ẹ máa ṣe dáadáa ó yá Bísóyè máa sọ̀rọ̀ lọ onítàn. wọ́n lè tẹ̀lé lẹ́kan ọmọ dàrúṣà lọ sí Olúwo kí lẹ ṣe ń bẹ̀. ẹ dábẹ̀ wú ni. wọ́n ní obìnrin 4 ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ mú láàrin sákù yẹn tẹ fún lóyún. ẹ fẹ́ Síkírà ẹ fẹ́ Bọ́láńlé àbúrò Tọ̀yọ́bọ̀ ẹ fẹ́ Káúsárà ẹ fẹ́ Ṣaléwá kí lẹ tún wá ṣe ẹ tún padà lọ mú Fẹ́tíà ọmọ Máṣà nínú ẹbí kan òun àti Síkírà ọmọ ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n nínú ẹbí kan lẹ́yìn nìkan fún lóyún nínú sákù kan náà ṣé oyún ló yẹ kó mú kó fi jẹ ọba. Aláàjì ẹ ní ìwà ọmọlúàbí ní ara. wọ́n ní kí ni àwọn ìwà tó ń wò lára èèyàn tó fi ń jọba. You're coming out to contest to be an ọba. Ṣó níwà rẹ̀lẹ̀, ṣó respect èèyàn kankan, ṣó máa ń gbàmọ̀ràn. Ọba láti jẹ́ ẹni tó máa ń gba ìmọ̀ràn, tó lè bá sọ̀rọ̀. Are you approachable? Mo fẹ́ yà nísàlẹ̀ Èkó gẹ́gẹ́ bí ibi tí mo ti wá. Mo lọ sílé ní bóyá bí 10 years ago kí gbà ẹ kábíyèsí kò pẹ́ tó jọba ẹ ṣàmú bàbá wa Akíolú. Mo wá fẹ́ lọ kí wọn. Mo wá dọ́dọ̀ Kàfílà ọ̀rẹ́ mi tajọ dàgbà. Mo ní Kàfílà mo máa fẹ́ kí kábíyèsí. Kàfílà ni bàbá Làgàtà. Làgàtà means ẹni tó yẹ pé kò gbọ́ kì í gbà, kò wà approachable. Mo rántí ìgbà táwa máa ń dàgbà nísàlẹ̀ Èkó, gbogbo wa ń wọlé à ń jáde ní palace ni. Pápá máa ń jókòó síta ni, mo ò kéré jù. Pápá máa jókòó sí inú ọgbà, inú palace. Ọmọdé àgbà tó ń lọ tó ń bọ̀. It was accessible to all. It was accessible to all. Ọba Akiolu is not accessible to anybody. I'm saying it boldly. That is my own king, Nisaleko. When Papa was alive, Oyèkán, ẹ lọ wo Bisaleko ṣe rí. Mi ò gbọ́ Elégùṣì. Ta ló ń jẹ́ Elégùṣì, ta ló ń jẹ́ Onírù. Gbogbo àwọn ọba tó jẹ́ pé wọ́n wá di pé àwọn là ń pè lÉkòó. In fact, máa rò pé bí a chief ni wọ́n mi ti ẹ̀ mọ̀ pé ọba ni wọ́n. Now, he is one of the unpopular obas. I'm not sorry to say. That is Baba wa Akiolu. He is one of the unpopular obas. Ní Nàìjíríà. Èkó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wà máa pé ọba Oyèkán. Olówó Èkó. Àdèlé, ngbà àwọn àdèlé. Àwọn ò tí dáyé ngbà àwọn àdèlé. Bá wọ́n ṣe bí wà you know. Àwọn òye ló bá ọba wa náà Akíolú ọba ni wọ́n ẹjọ́ ẹ má get me wrong. If they choose K1 to become the Awujale, will it not turn to the same person like my king that you cannot just walk to? Because at the end of the day, they will say because he's a retired policeman. No, not because he's a retired policeman. He's not a sociable person. He's not sociable. And Thomas Ijoba, again, tell àwọn èèyàn tó lè wá bá tí àyà wọn ò ní já kan tó lọ bá. Fún ṣe kó fẹ́ lọ rí kábíyèsí ẹ, kábíyèsí ọba yín tó ẹ kó ba lórí kó ẹ pé òun gangan ló máa sọ pé no ẹ má cheat ọmọ ìlú mi ẹ má ṣe báyìí má ṣe báyìí. Gbogbo wa tá ń bí tabu Bísóyè ńgbà yẹn. We knew what happened. Lagos Island tí wọ́n gbárí tó gbóyà tó lè lọ gbé odindi adé ọba. Kí ni relationship ọba pẹ̀lú àwọn aráàlú? Nígbà yẹn náà, tẹ́ bá rántí nígbà EndSARS yẹn, they went to Ojora's Palace. They wanted to go there. Àwọn ọmọ ìlú ni mo bí alága yire. How dare you?
ẹ fẹ́ wá sọ́dọ̀ ọ̀dọ́ra gbà tẹ́ ìyá wèrè. Báwo ni báwo ni bàbá wa Akiolu báwo ló ṣe hùwà sáwọn ọmọ ìsàlẹ̀ Èkó? Inú àwọn ọmọ ìsàlẹ̀ Èkó dùn sí wọn náà. But tí wọ́n kọ́ la sọ lẹ́nìí, tí popsi mi mú wa sọ lẹ́nìí, Alhaji, gbogbo àwọn èèyàn believe pé àwọn òwà yín kò níwà tó fi ń jẹ ọba. Nǹkan tó ń sọ nìyẹn. Ó lè níwà tó fi ń jọba. Ṣé lọ́mọlúàbí, ṣé ní respect, ṣé mo rí yín lánàá. Daddy mi ti change o. Wọ́n kí ọba Ọwọ́adé èyí tó tí òkè rẹ̀ kí ló kọ Ọwọ́adé yẹn, ọba Ọ̀yọ́. Wọ́n ṣe báyìí. Mo láyìndé. Ayinde bow down. That's nice. Ayinde is changing. I will post one of these videos today. Kí ló kọ wọn? KSA, King Sunny Ade. Wọ́n kọrin fún ọba yẹn. Wọ́n dọ̀bálẹ̀ tán ni. And KSA, King Sunny Ade, ọmọ adé ni, ọmọ ọba ni. Káwọn náà fẹ́ lọ joyè nígbà kan tán lé wọn dànù. Kò síbi tó bá ti rí ọba aládé, ó máa nà tán ni. Bàbá àgbàlagbà. Bàbá wa Ọbásanjọ́ bó ṣe dáwọn ní skán tó, sorry daddy. Bí bàbá ṣe burú tó, bàbá máa ń dọ̀bálẹ̀ fọba tán ni. Kò sí bó ṣe lè kéré tó, ọba lọba ń jẹ́. K1 the ultimate. Mi ò rí yín kẹ́ dọ̀bálẹ̀ fọba rí. Mèmí máa ń sọ màá nítorí pé iná máa jọba níjọ́ kan ni. Ṣùgbọ́n nǹkan tí ò dá. Gbogbo ẹ̀ ló ń lò against yín lénìí. Wọ́n lẹ́ẹ̀kì ń dọ̀bálẹ̀ fọba. Wọ́n ní kò sẹ́ńtẹ́ respect. Ṣé KSA ò lówó tó ni? King Sunny Ade wọ́n máa ń dọ̀bálẹ̀ tán ni. Ọbásanjọ́ máa dọ̀bálẹ̀ tán ni. Mo rí ọba tó governor Alájòta yìí kí ló ń jẹ́ Oyedepo àbí kí ló kọ Alájòta. If you don't stop I will off the mic on you. Kí ló ń jẹ́ náà? Òun náà máa dọ̀bálẹ̀ tán ni. Ṣùgbọ́n yìí máa ṣe hi boy. Bá jẹ́ ọ̀rẹ́ tó bá ti dépò ọba. That is why kiri àwọn bàbá ọba ò kí lọ kí ọba nígbà tó bá ti wà ní pèlè tó bá jókòó sí orí síìtẹ̀, tó bá jókòó sí palace. Bàbá tó bí lọ́mọ biological father ò ní lọ síbẹ̀ because kò lè dọ̀bálẹ̀ fún. Kò dá kí bàbá èèyàn máa dọ̀bálẹ̀ fún èèyàn nílẹ̀ Yorùbá. Bọ̀ nítorí pé ó jẹ́ ọba tó bá lórí ìtẹ́ wà dọ̀bálẹ̀ ni. Ṣé lóòótọ́ ni? Ṣé wà yín jọ ẹni tó lè jọba? Kẹ wá wò pé torí ọjọ́ iwájú, this will not be your last o lágbára Ọlọ́run. Ẹ máa pẹ́ láyé, ìyá yín pẹ́ láyé. Èmi náà pẹ́ láyé olórúkọ Jésù. Máa jẹun ọmọ. Ẹ̀yin tẹ́ ń wò mí náà ẹ pẹ́ láyé ẹ jẹun ọmọ. Ẹ tún àwọn ìwà yẹn ṣe. Àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa. Wọ́n sọ̀rọ̀ yín. Àwọn kí ní oyè tẹ́lẹ̀ dù yìí ló jẹ́ ká àwọn èèyàn sọ̀rọ̀ yín dáadáa. Wàá gbọ́ Ayinde kẹ̀. Níbo ló ti fẹ́ jẹ́? Ayinde kẹ̀. Gbogbo nǹkan tó sọ̀rọ̀ ní fraud ni. Ẹ sọ pé yín àtàwọn Councillor Pélé Wúrà ẹjọ́ ṣiṣẹ́. Certificate wo lẹ fi ṣiṣẹ́? Torí ìgbà tí Dr. Wabdosunmu tí wọ́n mú gbogbo àwọn ọmọ Èkó tó fún wọn ṣẹ́, wọn lè fún yín torí pé ní certificate. Orílẹ̀ ń kọ́ kiri. Wọ́n ní ìgbà tí ẹ lọ síṣíwọ̀n àwọn Olúkẹ́yìndé tẹgbẹ́ ní ọ̀dọ̀ wọn, wọ́n lẹ́ẹ̀kí lọ class pé ìlú lẹ máa ń lù. Kọ́lọ́n fọ́run kẹ́ Olúkẹ́yìndé. Mo ti ṣe research yín dáadáa o. Ẹ lè jẹ Awùjalè. Wọ́n ní ilé tó bá ń gbòòrò ọmọ àlénú léyìn ò tí dàgbà ni. Wọ́n lè ti gbé wọn lọ court. Wọn ò tí ìjọba, wọn ò tí select ẹni tó máa jọba. Ẹ̀yin tí ń gbé wọn lọ sí court. Ṣé àpẹẹrẹ dáadáa nìyẹn? Èèyàn lè gbéyàn lọ sí court o tó bá yẹ pé lóòótọ́ ní K1 tán bá ní ẹ̀rí tó lọ́wọ́. If you feel you want to be cheated out of your own, nǹkan tó jẹ́ nǹkan tiẹ̀, yes, he has the right to take them to court. Ó lè jẹ́ tuntun ẹ̀gbọ́n àtàbúrò aṣáà láwọn tó ń jà lórí ogún ọmọ ìyá ọmọ bàbá Bobby Benson àwọn ọmọ wọn yìí jà lógún wọn dọ́là. Àkọ́tọ́ tiẹ̀ lórúkọ tán lówó lọ́wọ́. So yẹn ò kì í ṣe big deal.
but ṣé K1 ṣé àwọn ọmọ bàbá yẹn gangan ni? Is he related to the Fusegbuwa? That is the question. But for him going there, Bisoye, it doesn't matter. If truly he is, and he has evidence to show that he truly belongs to that family, only right láti gbé wọn lọ court now. Why not? Kí ló dé? But right tí ò ní ni pé tí ò bá jẹ́ òun pé kò ń ṣọmọ wọn gangan. Ó ti yé yín. Tú ìlú torí pé kò ń ṣèlú yín. Alhaji, ẹ má dá wàhálà alẹ́ o. Mo sọ fún yín, ẹ má dá wàhálà alẹ́ o. Torí wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́. A ní kó gbé òun lọ sódò. A ní kí wọ́n gbé òun lọ sí odò lọ wẹ̀. Kì í ṣe ọmọ Ìjẹ̀bú, tọmọ wọn bẹ̀. Wọ́n ti bọ́ta, wọ́n ti denounce yín, wọ́n láwọn ọmọ yín. Ẹ tọ́ka sí ilé tó ti bí yín. Ẹ yé parabulate, kẹ́ yé máa sọ jákujàku àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ. Kí ló dé tẹ́ ṣe lè débẹ̀? Wọ́n lè ń kọ lẹ́tà. Kí ló dé tí ẹ ṣe lè lọ sí? So ó ti show according to Bisoye o. Anyway, Bisoye ó ní kí daddy mi má dá wàhálà lẹ̀. Ayinde ò dá wàhálà lẹ̀ o. Ayinde lóhun ò ṣe mọ́. Ó ní òun ò dá wàhálà lẹ̀. Wọ́n ti gbọ́rọ̀ sí ẹlẹ́nu Bisoye. Má tún jáde wá o. Má tún wá kọrin ọ̀tẹ̀ o. Ayinde ti gbọ́rọ̀. Ó lóhun ò ṣe mọ́. Kò fẹ́ dá wàhálà lẹ̀. Torí wọn ò ní evidence to show wípé ọmọ bàbá Fusegbuwa ni wọ́n. Wọ́n láwọn ò ṣe wàhálà mọ́. Wọ́n ní stepfather wọn. Wọ́n gbà sí ẹlẹ́nu pé stepfather àwọn ni. Wọn ò jà mọ́ o. Mi ò jà mọ́ o. Ẹ wá là wá o. Òun l'Ayinde ṣe o. Okay. Ibẹ̀. Kí ni insist? Àwọn àfà tẹ́yìn ibú pé wọ́n ganu sílé bàbá yín. Àwọn èèyàn ò mọ̀ yín dáadáa ni pé nǹkan tẹ́ bá ti fẹ́ ṣe ẹ máa ti ń plan ẹ̀ ni. Kí ló dé táwọn aláàfà tó ṣe máa lọ sílé bàbá yín? Ṣé màmá bàbá yín ló kú ni? Ṣèbí ìyá Wasiu ló kú? Ilé ọmọ ló kú ṣáà lọ máa wá. But ẹ̀ńdọ́gbọ́n rẹ́gísítà Fìdípọ̀tẹ̀ àwọn àfà wọn lọ sílé bàbá mi ní Fìdípọ̀tẹ̀. Kí ló ṣe? Wọ́n wá ganu sí. Wọ́n wá ganu sí. Ṣé ìyá bàbá yín ló kú tó ṣe máa lọ lé bàbá ìyá ọ̀dọ̀ bàbá yín ni? Ṣèbí ìyá yín ló kú ilé títí iná mọ́ but tó pẹ́ fẹ́ rẹ́gísítà Fìdípọ̀tẹ̀ yẹn lẹ ṣe fi àwọn àfà lẹ ṣe fi pa. Ṣé pé ìyá ẹ̀ jẹ yín? Ẹ dẹ̀ máa ṣe kí ni? Ẹ máa tẹ́. Kábíyèsí Ọlọ́run ọba o. This is really touchy. I'm telling you. Ó ní ẹ máa tẹ́. I didn't know what milk did to wrinkles. Ó ní ẹ until I máa watched tẹ́ it. wípé ẹ fi àwọn àfà ẹ fi wọ́n ṣe. On that particular one, mo fẹ́ sọ nǹkan kan. Gẹ́gẹ́ bí nǹkan tèmi gbọ́ o. Wọ́n ní on that video tí Alhaji sọ pé wọ́n wá ganu sí. That he said this within his own people tọ́jọ́ jókòó. That particular one tó sọ wípé bí wọ́n bú àwọn àfà wọ́n fi wọ́n wé ṣe ndí níta. Wípé wọ́n kàn sọ̀rọ̀ èèyàn kò wá record voice wọn ṣé o kẹ́kọ̀ọ́ má ṣe èmi àti ẹ lè wà níbì kan kakọ̀ má ṣe kéèyàn pé àwọn àfà yẹn bàjẹ́ ṣe ló wá ganu sọ̀rọ̀ níbí báyìí wípé bí wọ́n bú wọn. But K1, when the voice came out and àwọn ọ̀rẹ́ yín tó jẹ́ àfà tí wọ́n ń bẹ̀ yín wípé kẹ́ apologize. I saw àfà àríṣùkúná àfà mi àríṣùkúná àbí kí lè máa ń pè wọ́n. He was begging you on that day to apologize to the affairs. But any no. Daddy mi, wọ́n lo against yín lẹ́ni. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ gbọ́ nǹkan tó sọ. Because you refused. Ẹ mọ̀ nǹkan mi èèyàn máa sọ ó sọ jokingly. But they said they felt insulted. Please apologize to them. Àríṣùkúná tó jọ̀rẹ́ yín, àṣùkúná Alhaji. Any shut up ní fún níbẹ̀. Your friends are not speaking well about you. Truth be told. Ká nígbà yẹn ẹ ti apologize fáwọn àfà bóyá nígbà tó náà lọ mú plane dání. Ṣé gbọ́ nǹkan tó sọ ni. Wọ́n láwọn àfà ló ṣàṣeyìn. Mo ní ṣàfà tún ṣàṣeyìn ni. Those are the things they are saying. Now, you now went to court. Yesterday, the court verdict was that your case has no
it's not, it doesn't have any substance. Mo fẹ́ pa kíní, kí ló ń ṣe kíní? Doesn't have any merit. Yeah, it doesn't have any merit. I need to off this. Kí ló ṣẹlẹ̀? Hey, ìwọ ò tiẹ̀ gbádùn tiẹ̀. Let me off you now. TikTok ló gbádùn o. Ó dà pé network yẹn ò dá. That it has no merit and the case will be struck out. Now, you now came out. Lánàá nìyẹn. K1 has come out today. Please, guys, let me read what K1 said. When K1 withdraws an inconsequential case, perhaps reason has finally prevailed in the matter. Today báwo ni. Ẹ ṣọ́ra yín, ẹ má kí àwọn YouTube kan ṣe kíni kí wọ́n gbọ́ kan wá já mi bọ́. Okay. So now, wọ́n ní popular musician K1, also known as Kwam1, often self-styled as the king of Fuji. No, he did not self-style himself as king of Fuji. I want to correct that. Yes, he was crowned the king of Fuji. So he did not self-style himself for the writer. Okay. Because gbogbo wọn náà ti gbà pé even kí bàbá wa tó kú, mo yìí sọ lẹ́ẹ̀kan, bàbá ní Ayinde di leader olórin o, ó di leader olórin, wọ́n gbé fún ni. Ó ti yé. Do wọ́n jọ jàdú tẹ́lẹ̀tẹ́lẹ̀ èèyàn kan ní but later bàbá wa gan kan tó lọ, wọ́n fi wọ́n di Fuji, king. Okay. A title that remains controversial in its own right. Ṣé mo sọ fún yín? Not least because it is also claimed by another leading exponent of the game, Saheed Òṣùpá. Ṣé mo pé nǹkan tí mo sọ nìyẹn because àwọn àti Saheed Òṣùpá ń pè rẹ̀ ní king of Fuji, àwọn náà ń pè àwọn ní king of, but kí bàbá wa kan tó kú, ìyẹn bàbá wa Ayinde Barrister, wọ́n ti fi wọ́n jẹ leader olórin. So whether we like it or not, and when you look at it, àwọn àti Òṣùpá gan wọ́n ti parí ìjà wọn. Ṣé you understand? Òṣùpá ti gbà fún wọn, wọ́n ti jọ gbà fúnra wọn. So èmi ò rò pé jà wà ńbẹ̀, oníkálukú lè pè rẹ̀ ní nǹkan tó tóun. But writer yẹn ó tún rán wa létí wípé even ọba orin, ọba kíní tó láwọn jọba Fuji, wípé there is still problem on ọba Fuji. Ìyẹn tún lé o. Okay. He has withdrawn the court action he instituted earlier this week. An action clearly aimed at stalling the installation process of the next Awujale of Ijebu land. In pressing his claim, K1 has asserted that he was a bona fide member of the Fidipote ruling house, while also tracing lineage to Jadiara clan of the Fusegbuwa ruling house, whose turn is presently is to nominate qualified princes for elevation to the ancient stool of the Awujale. Daddy meaning àwọn ti gbà fún Ọlọ́run o pé àwọn yọwọ́ àwọn yọ ẹsẹ̀ láti di ọba orin ọba Awujale, pé àwọn akúkú dúró ní ọba orin lolúwayé Fuji mi o, ọba orin Láyìndé Ọmọgbọ́lá wọn o. Okay. When the matter came up in court, however, the outcome was far from what was sought. The central relief and interim order halting the ongoing process was not granted because K1 has gone to the court. We pay can't stop gbogbo process yẹn, and which people have said it pé ẹ fẹ́ lo ipò pé ẹ mọ president ni, pé ẹ wá ń fẹ́ gbogbo wàhálà tó ti ń ṣe láti bí ọjọ́ mẹ́ta tó fẹ́ mọ́ ọmọ oyè tó ti gbogbo wọn ti ṣe wàhálà, ẹ fẹ́ ní kan stop gbogbo ẹ pé no more, ẹ stop ẹ. Wọ́n ní Ayinde fìdí lulẹ̀ lórí case yẹn wípé àwọn yẹn sọ pé no, you can't tell us to stop all the process. Court ní àwọn ò gbà. The presiding judge identified a fundamental resume. Kí ló ṣẹlẹ̀ now? The presiding judge identified a fundamental procedure defect
in the originating processes and on the basis declined to grant the prayer sought. The case was adjourned to the second week of 2026. Abeg start for accelerated hearing. One on the second week of 2026, one of my accelerate here is not going to be a case that one bẹ̀rẹ̀ sí far go. Big but mọ̀ọ́mọ̀ fẹ́ kàn yan ọba. Wọ́n ní case yẹn no merit, nothing. Nǹkan tẹ́ ní kó àwọn wá ṣe yẹn. Wípé the process which has to do with, we remember that àwọn ọmọ yẹn ti present ara wọn in the first instance before you went in with your form, and then you bring in your form. You have brought a form that is not being recognized by the family because ento sign form fún yín gangan wọ́n ní ẹ̀wù òbodò kò kì í ṣe ento jẹ́ kó tiẹ̀ sign form yẹn fún yín in the first place. So what are you fighting for? Why are you here in the courts? Because form tẹ́ mú lọ gan wọ́n recognize any family yẹn lè wá gbé lọ sí court. Ó ti yé yín? Okay. Then came the unexpected turn. In a move that has surprised many and unsettled some, K1 has now instructed that the case be discontinued, Wasiu, as evidenced by a formal letter seen by us dated December 22, 2025. So on the 22nd, which was, I think, yesterday, immediately the case was identified as no merit. You initiated your lawyer to write a letter that you too, you're withdrawing the case. You are no more interested in the stool of Awujale. Okay. The motive for this abstract withdrawal is far now unclear. Like I said, èmi náà sọ pé kí ló dé, why the sudden one? It may be a tactical retreat, a decision to return after more thorough preparation, or it may well be that clever counsel has prevailed and the wisdom of allowing tradition, peace, and due process to take their proper course has finally been embraced. Maybe Alhaji has now thought about it. But look, mi ò fẹ́ wàhálà. Ẹ ká ṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kó tọ́. Not because you cannot, trace your lineage. No, but because you feel like, you are feeling like, no, I don't think I'm ready for all this wahala. Especially irú Bisoye tó ti ń lọ ka oni tabaka ẹrú inú tabaka ọmọ inú ẹrú àbàjẹ́. Bóyá bí Bisoye ṣe ti bẹ̀rẹ̀ sí lọ kàkàkùkà jáde, there has been feel pé no, this is not good. Or some family members, like people that really appreciate Ayinde, that really love him, will call him pé look, need gbogbo ilé Alhaji, Ọlọ́run ti bless yín, you have everything that bá ní ọ̀yàn sọ̀rọ̀ ní Nàìjíríà, ẹlẹ́nu ju ẹlòmíì lọ, ẹlẹ́nu ju Ayinde lẹ́nu ju governor mi lọ. Governor of a state kò lẹ́nu tó Ayinde. So wọ́n lè rò pé let me just leave it. But for now, he has left the race. What bears stating clearly and without equivocation is that the case from the outlet had no effects whatsoever on the succession process. Wọ́n ní gbogbo wàhálà tá ti ń ṣe, gbogbo ẹjọ́ tẹ́ gbé lọ court, wọ́n ní gbogbo yẹn wọ́n ti rí o. Even if it had run its full course, it would not have altered the sequence of events, nor disrupted the timetable. The process was never in jeopardy. Wọ́n ní gbogbo wàhálà yẹn gan, Ayinde gbé wọn lọ kóòtù o, kò gbé wọn. Wọ́n ní kò tiẹ̀ kan àwọn ọmọ Fúnṣẹ́gbùwà. Àti pé bí wọ́n ṣe fẹ́ yan ọba Awujale. Wọ́n ní bóyá torí ẹ̀ Ayinde gan wò pé mi lè tiẹ̀ máa ń rìn ní ẹni tí wọ́n fẹ́ lù tí ó ń dárin. So all along, even though we're taking them to court, you're doing this, it has never stopped the process at all. So all along, the process has been going on. Whether you were saying they should, put an injunction on it or not, wọ́n ní kò tiẹ̀ kàn wọ́n,
wọ́n ná àwọn ọmọ oyè lọ àwọn ọmọ oyè ń ṣe kíni wọ́n ń gbórí wọlé. And let it be said for those who care to listen, the successor to the late Awujale of Ijebu land, Kábíyèsí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà, is coming without fail, not at some indeterminate point. Continue in message. Okay, that we share. Sorry. Wọ́n ní whether we like it or not, so maka wọ́n ní ká máa kà lọ níbi kan, so mi ò rí ibi tó ti ní ká máa kà lọ. Bí ẹ̀ ń bù náà, mainstream. Okay. Sorry. It's not there now. Message you need. Okay, not at some indeterminable point, but imminently, within 2 to 3 weeks at most. And that successor does not bear the names Wasiu, Anifowose Marshal, or Omobolawon. The next Awujale will emerge with broad acceptance and unquestioned legitimacy. There will be no needless polarization, no manufactured drama, no confusion. The throne of Ijebu land is neither whimsical nor vulnerable to personal ambition. Ogao. It proceeds by order. It arrives with certainty, and it will not be mistaken. This is so tough. Wọ́n ní gbogbo oyè àwọn o. Wọ́n ní àwọn máa jẹ ọba àwọn. Ẹni tó máa jẹ ọba ò kì í ṣe Anifowose Wasiu Ayinde. Wọ́n ní kò tiẹ̀ bá tán rárá. Wọ́n ní ọmọ oyè máa jáde. Ẹni tí character wà questionable. Ẹni tí ẹ pé kò sí. It is just the majority acceptance that the person will be accepted by all. Kò ṣe ìtàwọn kan máa ní àfẹ́, àwọn míì máa ní àfẹ́. So, like I said, I actually appreciate the fact that K1 realizes on time that he's not wanted as the Awujale of Ijebu land. Definitely, àwọn èèyàn ti sọ fún wọn, àwọn tó nífẹ̀ẹ́ wọn gangan, wọ́n ti sọ fún wọn pé look, Ayinde, you don't need it. And he has accepted, and that is why he came online to say, okay, I mean, tó lọ sí court pé àwọn náà withdraw case yẹn. Like I said, it's either one, because if you have evidence to show that you are from that family, bàbá wọn tá tán ni o. That means pé bóyá wọn náà fẹ́ try luck wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. We pay well because I know the president. And like I said, gbogbo àwọn tó ń jọba ní of recent o, àwọn ọba politician o, èwo ló better Ayinde? Truth be told, èwo ló better Ayinde in character? Ṣọba tó ń wégbó ni, àbí ọba tó ń lọ party everywhere. Gbogbo àwọn ọba wa ta nísìn, ẹ jẹ́ ká sọ òótọ́. Ìkan náà ni kò sí big deal ní kò sí wọn ò wo tó bá pé ayé àtijọ́ tí Ifá ń da tó ń da Ifá tó ń wo ìwà ẹ̀dá tí ò kì í ṣòwò, then you can now say pé but àwọn náà try luck wọn ni, Ayinde try luck ẹ̀ ni. Ìpè tí ọba Olúwo bá lè jẹ kí ló tèmi náà ò lè jẹ, tí Ọọ̀ni bá jẹ kí ló tèmi náà ò lè jẹ. Àwọn first class ọba nìyẹn now. But Olúbàdàn, because àwọn tó Olúbàdàn yẹn wọ́n ti mọ àwọn tó tí wọ́n ní, but àwọn ọba ìsìn tó yẹ pé wọ́n ní influence àwọn politicians. Ayinde knows that Ifá Abuja bàbá àwọn ni. Ẹ̀tọ́ lè máa sọ̀rọ̀ tó ń pè ní báwo ni ọmọ olódò jẹ ẹ̀gbọ́n mi àtàtà àbúrò mi. You can imagine the relationship, and when you have a relationship with somebody, you are like, what is it? Because Abioye sọ pé bàbá sọ fún wọn pé kó má jẹ́, and àwọn èèyàn náà sọ wọ́n sọ ni o, allege ni o, that Ifá Abuja has told him point blank pé mi ò fẹ́ wàhálà àwọn Ìjẹ̀bú, but go and try tọ́lọ̀ bá fún ẹ ṣe. Do you understand? So definitely Ifá Abuja ò lọ́wọ́ sí ni ò ṣe rí bẹ́ẹ̀. Tí Ifá Abuja bá lọ́wọ́ sí kéwọn àjọba kò sí ní tẹ́ máa ṣe. But thank God, ẹ̀yin náà ti rí pé wọn ò fẹ́ yín lù, ẹ dẹ̀ ti gbà.
ẹ̀yin Ìjẹ̀bú sincerely ọwọ́ méjì fún yín again Ìjẹ̀bú I can't fear ọ̀nà now mo wá bẹ̀rù Ìjẹ̀bú èmi yóò pẹ́ kàn lẹ́nu lásán ni àgàmọ̀ mẹ́rìndínlógún nígbà ẹ̀wẹ̀dó ẹ̀wẹ̀só nígbà mo bẹ́ẹ̀ kàn lẹ́nu ni àṣẹ ilé gan àṣẹ ẹ̀ nígbà lóòótọ́ mo ṣẹ̀ wá gbà ni wàláì mo gbà fún yín Ìjẹ̀bú síjà bá wà bẹ́ẹ̀ ká parí ẹ̀ mo gbà fún yín Ìjẹ̀bú ẹ dúró lórí ọwọ́ yín ẹlẹ́ẹ̀nígbà ẹni nǹkan tẹ́ ẹ̀ ní jẹ ẹ̀ ní jẹ́sẹ̀ ẹ̀ ní fi irun mú but like I said nígbà tí Àyìndé ti jẹ olórí ọmọọba náà ti ṣe gbogbo ètò náà ti wọ̀ gbalẹ̀ now àwọn náà ti mọ̀ Àyìndé ti learn lesson and I want you to know today daddy that being rejected to be the king of Awujale yẹn ò ní pé ayé kẹfíl bí ìgbà tẹ́ pé ayé ò fẹ́ yín o àwọn ayé tí wàá fẹ́ yín wọ́n fẹ́ kẹ́ máa kọrin lọ wọ́n feel pé you are not ready and I feel you are not ready for retirement sincerely because once you become Awujale lè kọrin mọ́ definitely you make nothing less than 100 million weekly as a musician that's after all tax after anything tẹ́ bá ṣe ó yé yín are you ready to leave those monies now secondly mentally are you ready for retirement K1 no retirement you have to go through a process kí bàbá mi tó retire Chevron ti fún wọn ní lectures wọ́n ti lọ symposium wọ́n ti lọ sóríṣiríṣi to get them prepared for retirement because ẹlòmíì kò máa retire within a year by ní dààmú mọ́ ẹni tó ti wà used bọ́ kó jí láàárọ̀ kó sáré jáde kó jí láàárọ̀ kó sáré ṣe kó ṣe mọ̀ active person irú ẹ̀yin tẹ́ ti wà used mọ́ almost every day lẹ máa ń kọrin èèyàn á máa wò pé níbo lẹ ti rí strength tẹ́ ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ within 2-3 weeks tẹ́ ẹ̀ ro orin kọ Àyìndé mi ò rò pé lè jẹ́ èèyàn because your body is used to that so are you really ready for it or àwọn tẹ́ ti gbowó lọ́wọ́ wọn kí wọ́n máa ń fáwọn èèyàn ní dé tó máa ṣe party wọn ni o àwọn èèyàn tẹ́ ti gbowó lọ́wọ́ wọn 2017 ṣe máa dáwó wọn padà pé wàá mọ́ ni àbí báwo ni tẹ́ máa kọrin fún you are making noise with this thing ṣe ẹ máa dáwó wọn padà ni no ẹ lè dáwó wọn padà náà àwọn míì wá wà tó yẹ pé ìfẹ́ tó ní sí yín wọ́n believe pé look you are not ilé fẹ́ lọ fẹ́ ọba jẹ ọba wo lẹ fẹ́ jẹ àwọn yìí fẹ́ yín lẹ àwọn fẹ́ kẹ́ kọrin fáwọn àwọn míì fẹ́ kẹ́ máa kọrin lọ èèyàn kan mo fẹ́ lè bu lórí show mi lórí the other kìíní platform tó sọ wípé Àyìndé ò lè jọba o Ọlọ́run ò ní jẹ́ mo ní kí ló dé ó nítorí kò tí kọrin fóun kò dẹ̀ parọ́ ó ń ṣe with seriousness ni kò ṣeré so some want you to continue to make us happy that is where we know you that is where that is gbọ́ba orin fún yín ni mo dẹ̀ sure àwọn onífújì ní gan máa gbàdúrà kẹtì ẹ̀ máa lọ káwọn náà lè rọ̀wọ́ mú especially nǹkan táwọn ọkùnrin sọ yìí wọ́n láwọn onífújì míì wọ́n gbàdúrà pé wo tí ẹ máa lọ káwọn náà tí ẹ lè rọ̀wọ́ mú ìwọ nìkan kí ló dé so I know they are praying for you to even become the king so that they can have a space káwọn náà máa kọrin fáwọn politician so Ọlọ́run ti kẹ́ yín now ẹ jọ̀ọ́ mo fẹ́ kí ẹ bò ẹ fi Bísóyè sílẹ̀ and others tí wọ́n ti ẹ má ṣe mọ̀ pé tí o bá fẹ́ ẹ mọ̀ bí politicians náà ni tó má ti bú yín tán ṣe nígbà tí governor Baba Sanwó-Olú tó ń jáde pé òun fẹ́ jáde ṣe bí wọ́n fi ṣe yẹ̀yẹ́ tí Àǹbọ̀dé wá sọ fún wa pé ó máa ń ṣe ó máa ń ṣe ṣe bí òun nìyẹn wọ́n tún ti dọ̀rẹ́ padà ó tún sọ títí ó ní àyíwé máa ń ṣe gétọ́sì sí ṣòkòtò ẹ̀ ní ó nítorí ó ti ya wèrè rí ni but he is the governor of Lagos State second term today
Not only that, they are still in the same party. They are still friends. And same thing, Bioye belongs to APC. They will still come together on my dore pada. Gbogbo tí bí so yẹn ẹ má bínú ṣé ti gbọ́. Ẹ má bínú. Kábíyèsí o, Fìdípọ̀tẹ̀mọ́lẹ̀ family. Kábíyèsí o, bàbá mi Ayinde sílé wa. Kábíyèsí o, sílé Ojúṣàgbọ́lá. Kábíyèsí wa ni. Kábíyèsí orin. Ọba orin lolúayé fújì yìí o, ọba orin l'Ayinde Ọmọgbọ́lá o. Ẹ continue. Ọlọ́run á fún yín ṣe. Ẹ má bínú sáwọn tó sọ̀rọ̀ yín. Wọ́n nífẹ̀ẹ́ yín ni o. Ẹ̀yin ẹ mú nǹkan tó dá nínú gbogbo tó sọ. Àwọn ọ̀wà tán ní kẹ́ yí padà, ẹ yí padà. Kò sígbà téèyàn gbogbo wa náà ni o. Wọ́n ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá Ilẹ̀ Ifẹ̀. Ilẹ̀ Ifẹ̀ kọ́ ó ní kọ̀ọ̀kọ́ o. Ilẹ̀ Ìjẹ̀bú, ilẹ̀ inú ilé Fìdípọ̀tẹ̀mọ́lẹ̀, Ìṣàgbọ́lá house. Ẹ kó gbogbo ẹ̀ káàkiri, kẹ́ pick kẹ́ hope. Do not make anybody your enemy. No. Wọ́n kàn gba nǹkan tẹ́ fi lọ wọ́n ni. Wọ́n láwọn ò fẹ́. Àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ wá sọ fún yín yẹn. Ẹ̀yin ẹ pa àwọn ọmọ yín o. But yín ò tiẹ̀ kì í ṣe big deal. Ṣebí president kan mi ò dárúkọ èèyàn, mi dákọ èèyàn. Ṣebí orúkọ kan tó ń jẹ́ lèní eléni. Ṣebí wọ́n láwọn kan lọ lo orúkọ. Ṣebí wọ́n láwọn kan lọ lo orúkọ. Wọ́n yìí jẹ́ orúkọ yẹn dọ̀la. Tẹ́yìn náà tó bá lè kọlẹ̀ ní àwí bí fowó ṣe tán ní wọ́n gbé yín wá tọ́ ni ẹ má jẹ́ lọ. President kan ń gbé orúkọ tí ó tán ní wọn kan lọ jẹ àbí mọ̀ jẹ ni wọ́n ń jẹ lọ. So ẹ ti jẹ lọ nìyẹn. Tó bá wá jẹ́ pé kò yé yín ẹ kò yẹ káwọn ọmọ yín kọ́ mọ̀ wípé gbogbo yẹn story yìí ó ti yé yín. So Balogun Eko, thank you so much for coming out to shed light to some of the things that we didn't know. Yes, I applaud you again. Thank you, my brother, my blood from Isaleko. Though I always tell you to be careful because I am in Ja. You are part of them. You know how you do your stuff. I wish you all the best in life. You always go, you do your, investigation and you hold on to it. Ọlọ́run ní jẹ́ ká tẹ́ o. Ayinde ní tẹ́ o. Ọ̀nà fi yín jẹ lè mọ́mú ẹ̀ tún du séríkì. Olúwa ṣeun. Ẹlẹ́ẹ̀bà wọn du séríkì mọ́. Ẹlẹ́fẹ́ dúró sí di lè mọ́mú yín. So we can see you're back to where you belong. I love you. I'll continue to stand by you as my father. Ó kàn dùn mí ni gbogbo owó aṣọ tá fẹ́ mú lọ́dọ̀ àǹtí Júmi exclusive ó máa dá owó aṣọ wa padà. A fẹ́ mú aṣọ oyè nísìn a lè má aṣọ oyè mọ́. But it doesn't matter. A lè má aṣọ oyè ẹ lè jọba akatún party ọba orin l'Ayinde Ọmọgbọ́lá hàn ṣe ó ti yé yín. But for now we hold on to